and boys, and welcome to another session of Yoruba Stars! Yoruba Stars! Yoruba Stars! Yoruba Stars Niwa! Yoruba Stars! Yoruba Stars! Yoruba Stars Niwa! Yoruba Stars! But before we begin, we have a really lovely video for you to watch from Renee and Amelia! Let's watch it! Ikabobobe, shedadalewa, adupe, awadada, asheshebewe, awubajuwawa, asheshebewe, awubajuwawa, beru eko oriatewe, beru eko oriatewe. Wow, that was amazing. Take what for more. For Renee. For Amelia. Well done, girls. That was really, really good. Well done. Now I have a video from Kiki. Let's watch it. Ikabobobe, shedadalewa, adupe, awadada, asheshebewe, awubajuwawa, beru eko oriatewe. Wow, Kiki, that was amazing. Let's clap for him. For Kiki. For Kiki. Well done, Kiki. Now, finally, we have a video for you from Tele and Tare. Let's watch it. Let's watch it. Ikabobobe, shedadalewa, adupe, awadada, asheshebewe, awubajuwawa, beru eko oriatewe. Yoruba Stars, Yoruba Stars, Yoruba Stars Niwa. Wow, that was amazing, girls. Let's clap for them. For Tele. For Tare. Well done, girls. That was really, really good. We've had so many videos this week and last week, and we just have to show them all this week. Now, parents, as you know, this is the final week of our Yoruba Stars Live, but we are starting our online classes this week. So if you haven't registered yet, it's a 12-week course, and all the information that you need, the curriculum, everything is on our website, www.culturetree.co.uk/online classes, www.culturetree.co.uk/online classes. I'm going to put the link in the bio, in the description below, so please go and find out more information. Okay, Shotia. Benny. Shotia. Benny. Eka Bere. Eka Kori Berewa. That's our welcome song. Eka Boboyi. Ikabobobe. Yobo. Eka Boboyi. Ikabobobe. Eka Boboyi. Ikabobobe. Shedadalewa. Shedadalewa. Adupe. Adupe. Awadada. Awadada. Yobo. Adupe. Adupe. Awadada. Awadada. Asheshebere. Asheshebewe. Yobo. Asheshebere. Asheshebewe. Ao gbádùn ara wa. Abaduwawa. Ao gbádùn ara wa. Abaduwawa. Pẹ̀lú ẹ̀kọ́, Beru eko orin àtèrè. Pẹ̀lú ẹ̀kọ́, Beru eko orin oyin. àtèrè. Àtèrè. Pàtàkì fúnra yín. Ẹ káàbọ̀ gbogbo yín, ṣe dáadáa lẹ́wà. Ikabobobe. Shedadalewa. Adúpẹ́, àwa dáadáa. Adupe. Awadada. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, a ó gbà
fúnra yín. Ẹ ti mọ orin yẹn sìn ẹ káre. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Àdúpẹ́. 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 Ẹ̀kọ́. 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 Orin. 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 Èrè. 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 Nísìnyí mo fẹ́ kọ́ yín ní orin tuntun. Orin náà ń jẹ́ Bámidélé mi. Ẹ sọ. Bámidélé mi. Oye yẹn sọ Bámidélé mi. Bámidélé mi. Ṣé báyìí? Bámidélé mi. Bámidélé mi. Méjì méjì. Bámidélé mi. Bámidélé mi. Ìfẹ́ Bámidélé. Ìfẹ́ Bámidélé. Nísìnyí ṣe báyìí. Ìfẹ́ Fẹ́ Bámidélé. Bámidélé. Nísìnyí ṣe báyìí. Ìfẹ́ Ìfẹ́ Bámidélé. Bámidélé. Ìfẹ́ Ìfẹ́ Bámidélé. Bámidélé. Ìfẹ́. Ìfẹ́ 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 Bámidélé. Bámidélé. Ayọ̀ Ayọ̀ Bámidélé. Bámidélé. Ayọ̀ Ayọ̀ Bámidélé. Bámidélé. Ó yẹ kọ́ Ayọ̀ Ayọ̀ Bámidélé. Bámidélé. Ìbùkún. Ìbùkún. Ìbùkún Ìbùkún. Bámidélé. Bámidélé. Ìbùkún Ìbùkún. Bámidélé. Bámidélé. Ẹ kí n kọ́ fún yín. Ẹ kí mi kọ́ má ti kọ́ ẹ̀yin akọ́. Bámidélé mi. Bámidélé mi. Ìfẹ́ Bámidélé. Ayọ̀ Bámidélé. Ìbùkún Bámidélé mi. Ẹ yà kọ́. Bámidélé mi. Bámidélé mi. Ìfẹ́ Bámidélé. Ayọ̀ Bámidélé. Ìbùkún Bámidélé mi. Kí ẹ mọ̀ ṣọ́ mọ́? Bẹ́ẹ̀ni. Ẹ wá kọ́. Méjì méjì. Bámidélé mi. Bámidélé mi. Ìfẹ́ Bámidélé. Ayọ̀ Bámidélé. Ìbùkún Bámidélé mi. Káyé àìwọ́ náà wá kọ́. Méjì méjì. Bámidélé mi. Bámidélé mi. Ìfẹ́ Bámidélé. Ayọ̀ Bámidélé. Ìbùkún Bámidélé mi. Ẹ ká tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Pẹ̀lẹ́. Ẹ kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ máa lè mọ̀ dáadáa. Méjì méjì ni màá kọ́ máa ṣe báyìí. Bámidélé mi. Méjì méjì. Bámidélé mi. Ó yẹ kọ́. Bámidélé mi. Bámidélé mi. Ẹ kọ̀ọ̀kan. Ìfẹ́ Bámidélé. Ìfẹ́ Bámidélé. Ayọ̀ Bámidélé. Ayọ̀ Bámidélé. Ìbùkún Bámidélé. Ìbùkún Bámidélé mi. Ẹ kà kọ́. Bámidélé mi. Ẹ kọ́. Bámidélé mi. Bámidélé mi.
Bámidélé mi. Ìbùkún Bámidélé mi. Ìbùkún Bámidélé mi. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ìfẹ́. Ìfẹ́. You're right. Ìfẹ́. Ìfẹ́. Ẹ sọ ìfẹ́. Ìfẹ́. Káyìn mi ò gbóhùn ẹ̀. Ìfẹ́. Ìfẹ́. Ayọ̀. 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 Ìbùkún. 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 Ẹ tún sọ ìfẹ́. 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 Ayọ̀. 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 Ìbùkún. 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 Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ káre. Nísìnyí, a máa kọ́ òǹkà Yorùbá. A ti kọ́ lánàá, a máa tuntun kan lénìí tó mo fẹ́ kẹ́ mọ̀ dáadáa. Ṣé ti gbọ́? Bẹ́ẹ̀ni. Ẹ kàkà. Kí ni ẹ? Ọ̀kan. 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 Bọ́ọ̀lù mélòó ló wà lórí screen tá à ń wò yìí? Ọ̀kan. Bọ́ọ̀lù kan. Bọ́ọ̀lù kan. Bọ́ọ̀lù kan. Bọ́ọ̀lù kan. Ẹ pé ọ̀kan. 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 Méjì. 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 Kí mélòó ló wà lórí screen tá à ń wò yìí? Méjì. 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 Ẹ kàkà. Ọ̀kan. Méjì. Ẹ kà sókà. Ọ̀kan. Méjì. Ẹ pé méjì. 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 Mẹ́ta. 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 Ẹ kàkà wọ́n. Ọ̀kan. Ọ̀kan. Méjì. Méjì. Mẹ́ta. Mẹ́ta. Ẹ tún kà. Ọ̀kan. Ọ̀kan. Méjì. Méjì. Mẹ́ta. Mẹ́ta. Mẹ́rin. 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 Ẹ kàkà wọ́n. Ọ̀kan. Ọ̀kan. Mi ò gbóhùn yín. Ọ̀kan. Ọ̀kan. Méjì. Méjì. Mẹ́ta. Mẹ́ta. Mẹ́rin. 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 Márùn. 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 Ẹ kàkà wọ́n. Ọ̀kan. Ọ̀kan. Méjì. Méjì. Mẹ́ta. Mẹ́ta. Mẹ́rin. Mẹ́rin. Márùn. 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 Mẹ́fà. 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 Ẹ kàkà wọ́n. Ọ̀kan. Ọ̀kan. Méjì. Méjì. Mẹ́ta. Mẹ́ta. Mẹ́rin. Mẹ́rin. Márùn. Márùn. Mẹ́fà. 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 Méje. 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 Ẹ kà wọ́n. Ọ̀kan. Ọ̀kan. Méjì. Méjì. Mẹ́ta. Mẹ́ta. Mẹ́rin. Mẹ́rin. Márùn. Márùn. Mẹ́fà. Mẹ́fà. Méje. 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 Mẹ́jọ. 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 Ẹ kà wọ́n. Ọ̀kan. Ọ̀kan. Méjì. Méjì. Mẹ́ta. Mẹ́ta. Mẹ́rin. Mẹ́rin. Márùn. Márùn. Mẹ́fà. Mẹ́fà. Méje. Méje. Mẹ́jọ. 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 Mẹ́sàn-án. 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 Kàkà wọ́n. Ọ̀kan. Ọ̀kan. Méjì. Méjì. Mẹ́ta. Mẹ́ta. Mẹ́rin. Mẹ́rin. Márùn. Márùn. Mẹ́fà. Mẹ́fà. Méje. Méje. Mẹ́jọ. Mẹ́jọ. Mẹ́sàn-án. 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 Mẹ́wàá. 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 Ẹ kàkà wọ́n. Ọ̀kan. Ọ̀kan. Méjì. Méjì. Mẹ́ta. Mẹ́ta. Mẹ́rin. Mẹ́rin. Márùn. Márùn. Mẹ́fà. Mẹ́fà. Méje. Méje. Mẹ́jọ. Mẹ́jọ. Mẹ́sàn-án. Mẹ́sàn-án. Mẹ́wàá. Mẹ́wàá.
Mọ́kànlá. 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 Ó yẹ ká. Ọ̀kan. Ọ̀kan. Méjì. Méjì. Mẹ́ta. Mẹ́ta. Mẹ́rin. Mẹ́rin. Márùn-ún. Márùn-ún. Mẹ́fà. Mẹ́fà. Méje. Méje. Mẹ́jọ. Mẹ́jọ. Mẹ́sàn-án. Mẹ́sàn-án. Mẹ́wàá. Mẹ́wàá. Mọ́kànlá. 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 Méjìlá. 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 Ká ní kàkà wọ́n. Ọ̀kan. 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 Méjì. Méjì. Mẹ́ta. Mẹ́ta. Mẹ́rin. Mẹ́rin. Márùn-ún. Márùn-ún. Mẹ́fà. Mẹ́fà. Méje. Méje. Mẹ́jọ. Mẹ́jọ. Mẹ́sàn-án. Mẹ́sàn-án. Mẹ́wàá. Mẹ́wàá. Mọ́kànlá. Mọ́kànlá. Méjìlá. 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 Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Méjìlá. Ọ̀kan méjì. Ọ̀kan méjì. Ọ̀kan méjì. Ọ̀kan méjì. Mi ò gbọ́. Ọ̀kan méjì. Ọ̀kan méjì. Mẹ́ta mẹ́rin. Mẹ́ta mẹ́rin. Mẹ́ta mẹ́rin. Mẹ́ta mẹ́rin. Márùn-ún mẹ́fà. Márùn-ún mẹ́fà. Márùn-ún mẹ́fà. Márùn-ún mẹ́fà. Méje mẹ́jọ. Méje mẹ́jọ. Méje mẹ́jọ. Mẹ́jọ mẹ́jọ. Mẹ́sàn-án mẹ́wàá. Mẹ́sàn-án mẹ́wàá. Mẹ́sàn-án mẹ́wàá. Mẹ́sàn-án mẹ́wàá. Mọ́kànlá méjìlá. Mọ́kànlá méjìlá. Mọ́kànlá méjìlá. Mọ́kànlá méjìlá. Ẹ ká tún kọ. Ṣé ya? Káyọ̀ yá ìwọ kọ́. Ó yá bẹ̀rẹ̀. Ọ̀kan méjì. Mẹ́ta mẹ́rin. Márùn-ún mẹ́fà. Méje mẹ́jọ. Mẹ́sàn-án mẹ́wàá. Mọ́kànlá méjìlá. Mọ́kànlá méjìlá. Mọ́kànlá méjìlá. Mọ́kànlá méjìlá. Káyọ̀ yá ìnáwó akọ tiẹ̀. Ṣé ya? Ọ̀kan méjì. Ọ̀kan méjì. Mẹ́ta mẹ́rin. Mẹ́ta mẹ́rin. Márùn-ún mẹ́fà. Márùn-ún mẹ́fà. Méje mẹ́jọ. Méje mẹ́jọ. Mẹ́wàá. Mẹ́sàn-án. Mẹ́sàn-án mẹ́wàá. Mẹ́sàn-án mẹ́wàá. Mẹ́sàn-án mẹ́wàá. Mọ́kànlá méjìlá. Mo yà pàtẹ́wọ́. Omi ti bọ̀ pàtẹ́wọ́ yìí gbàgà. Mọ́kànlá méjìlá. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Nísìnyí ká kọrin wa ó dàbọ̀ wá. Ṣé ti yá? Bẹ́ẹ̀ni. Ṣé ti yá? Bẹ́ẹ̀ni. Ṣé ti gbádùn ara yín tẹ́lẹ̀ ni? Àti ṣetán. Àti ṣetán. Mo gbọ́ àti ṣetán. Àti ṣetán. Mo gbádùn ara mi. Mo gbádùn ara mi. Mo gbádùn ara mi. Mo gbádùn ara mi. Ṣé gbádùn ara yín? Ṣé gbádùn ara yìí? Ẹni agbádùn ara wa. Agbádùn ara wa. Mo gbọ́ agbádùn ara wa. Agbádùn ara wa. Ẹ jẹ́ ká lọ sí mi. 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 Ó dàbọ̀, ó dàbọ̀. Ó dàbọ̀. Ó dàbọ̀, ó dàbọ̀. Àti ṣetán. Àti ṣetán. Mo gbádùn ara mi. Mo gbádùn ara mi. Ṣé gbádùn ara yín? Ṣé gbádùn ara yìí? Ẹni agbádùn ara wa. Agbádùn ara wa. Ẹ jẹ́ ká lọ sí mi. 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 Ó dàbọ̀, ó dàbọ̀. Ó dàbọ̀. Ó dàbọ̀. Ó dàbọ̀. Ó dàbọ̀, ó dàbọ̀. Ó dàbọ̀ àti mi lọ́la. Ẹ wọ́n ti pé kẹ́ máa ṣe nǹkan tá ẹ máa kọ gbogbo ẹ̀kẹ́ rẹ̀ máa practice nǹkan tá a kọ yín ṣe ti gbọ́. Ó dàbọ̀. Ó dàbọ̀. Ó dàbọ̀.